Ah, àwọn lè sàn. Kí ni ìyẹn mo fẹ́ jẹ́ ká sáré ṣe báyìí? Ah, alhamdulillah ó ti ń lọ. Mo sáré wọn nǹkan tí mo install lọ́wọ́ rẹ̀. Ah, alhamdulillah. Ẹ jẹ́ sáré ṣe nǹkan tí mo fẹ́ báyìí ṣe. Now, tí mo tẹ́ bá fẹ́ create project náà, kí tẹ́ bá fi open Visual Studio Code nǹkan tó máa gbé wá fún yín lélẹ̀. So tẹ́ bá fẹ́ ṣe yẹn. So ẹ lè create file báyìí ẹ dẹ̀ máa ṣe. But ó máa pay yín kí tẹ́ bá jẹ́ pé project ẹ̀yọ̀kan báyìí mo fẹ́ ṣe. Ẹ wá fẹ́ ṣe project mi, ẹ tún máa open folder mi. Ẹ wá fẹ́ ṣe project mi, ẹ máa open folder mi. Ìgbà tó yẹ kí project ilé lẹ fẹ́ ṣe, ẹ̀yọ̀kan tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa kọ́kọ́ lọ sí open folder. Ṣé open folder ni o create new folder? Kò sì ẹ̀yìn yàn gan mọ́. Open folder yìí ó dà kó máa lọ pé èèyàn fẹ́ open folder pa ni mo ti mọ̀. Cancel jàre. Cancel. So ẹ máa lọ sí file. Ẹ ṣe file gan. Ẹ lọ sí new file. Ẹ fẹ́ create new file. Ní pé tẹ́ fẹ́ lò. Ẹ máa click on new file yìí. Tẹ́ bá tún wá click on new file jẹ́ pé ó ṣe pé kẹ́ fún lórúkọ. Nǹkan tó ń béèrè níbí báyìí ni kẹ́ fún lórúkọ. Bóyá orúkọ tí mo fẹ́ kọ fún ni sad. Mo á lè tẹ sad dot full stop dot ibi pé html nìkan tá fẹ́ ṣe. Nǹkan tó bá jẹ́ ti html dot html ẹ fẹ́ wọn máa save rẹ̀ sad dot html. Tó bá jẹ́ pé orúkọ tèmi náà mo fẹ́ lò fún, màá ní fuad dot html. Ṣé ó ti yé yín? Bọ̀ orúkọ yín mo fẹ́ lò. Táyé pé sad ní pé kóòdì mi àkọ́kọ́, a lè sọ pé sad first sad code. Ní pé kóòdì sad alákọ̀ọ́kọ́ first sad code dot html. Ẹ jẹ́ pé gbogbo nǹkan tí mo kọ látàrọ̀ dot html ni. Ẹ máa tẹ, ẹ máa save rẹ̀. Ṣé ó yé yín? Tẹ́ bá fẹ́ save ẹ máa tẹ Ctrl S. Ctrl àti S òun là ń pè ní Ctrl S. Ṣé ó ti yé yín báyìí? So tẹ́ bá fẹ́ save ẹ máa tẹ Ctrl S tàbí kẹ́ wá sí òkè níbí báyìí ẹ máa tẹ file, ẹ máa tẹ save. Bá ṣe tẹ sí jẹ́ pé ìgbé kíní ẹ wá. Tẹ́ bá fẹ́ save kẹ́ tó save. Tẹ́ bá ti gbé nǹkan báyìí wá, ẹ máa click on desktop kẹ́ lè tètè rí ní o. Mo fi sọ bẹ́ẹ̀ o. So tẹ́ bá ti gbé báyìí ẹ máa kọ́kọ́ click on desktop. Lẹ́yìn tẹ́ bá click on desktop yìí lẹ́gbẹ̀ẹ́ yìí, tẹ́ bá tún wá click on desktop yìí tán, ẹ ṣáà rí pé first sad code ló gbé wá. Kí ló gbé wá sálẹ̀? html tàbí save yàn pé dot html ni. html ẹ ló gbé sálẹ̀ yìí. So ẹ máa ṣẹ̀ wá tẹ save. Tẹ́ bá tún wá tẹ save yẹn, ẹ ṣáà ti rí pé first sad code yìí ó ti fi sí bí báyìí. So nǹkan tó wà níbí báyìí ẹ ní ìdílé mọ́ báyìí. Ẹ máa yọ kúrò. Ṣé ó ti yé yín? So àwọn nǹkan tó bá ní kẹ́ ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀. So àwọn nǹkan tí òun bá ń kọ ẹ máa follow ẹ̀. Bóyá ẹ kọ fún shortcut kan. Bí tẹ́ bá fẹ́ tẹ gbogbo àwọn kíní ẹ̀ instead tẹ́ fi máa kọ́lẹ̀ ẹ̀kọ̀kan, ẹ máa tẹ shift àti 1. Ṣé ó ti yé yín? Shift àti 1. Tẹ́ bá tún wá tẹ shift àti 1, ó máa kọ exclamation mark yìí, ẹ kàn máa tẹ enter. Tẹ́ bá ti tẹ enter báyìí, ó máa gbé eléyìí wá. So inú eléyìí gan mo lè kọ first time sad wants to code. Mo ti kọ eléyìí báyìí. So tẹ́ bá máa ṣe eléyìí báyìí, eléyìí tẹ́ bá fẹ́ save ẹ máa tẹ file save. Ẹ ti save ẹ báyìí. Èmi ti gbé sí auto save ni mo ṣe require kí máa save báyìí mọ́. So ẹ máa lọ sí desktop yín. Ẹ máa lọ desktop yín. Desktop ní ojú bíbá yìí. Ojú bíbá yìí máa lọ. Ẹ ṣáà rí pé first sad yìí ó ti gbé wá. Ẹ máa double click lé lórí. Ẹ máa tẹ orí ẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹ rí pé nǹkan tí mo kọ sí bí ó ti show. Nǹkan tí mo kọ first time sad wants to code. First time sad wants to code. Ṣé ẹ jí pé òun ló ń show bí báyìí? First time sad wants to code. Ó ti tán. Ẹ ní jù báwọn náà lọ. So ẹ try láti explain kẹ́ jẹ́ kí n mọ ibi tẹ́ bá pàdé.